was upon the kate. Likatende kayaba. Right there where you are. Whether it's convenient for the enemy or not. Possess your breakthroughs in the name of Jesus. Possess it, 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 possess it. Let your amen roar like thunder. Jesus. Every demon power that is stationed to make you fail at the edge of breakthrough. As I count 7 from here, they will detach from your body and go back to the senders. 1, 2, 3, 4, 5, 6, 7. Something is happening over there. Yes. I'm going to say some strange things. Those who are concerned, the power of God will fall upon you, and that yoke shall be immediately broken. Those who are here, and there are powers swearing before shrines that you will not prosper. Right there where you are, the power of God is coming upon you now. Let that yoke be broken in the name of Jesus. That's the first person. That's number 2. That's number 3. That's number 4. That's number 5. That's number 6. That's number 7. Number 8. Let her go. Let her go. Yes. Makatenda lekayaba. Father, those that are here, and there are some powers offering monthly sacrifice to chase favor away from you. Every power chasing away your favor, powers chasing away your favor, I command them to depart from you now in the name of Jesus. They must depart. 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 They must depart in the name of Jesus. Yes. And you, that person over there, the power that wants you to repeat the mistakes of 2019, I command them to depart from you now in the name of Jesus. Can you pray this prayer without any apology? Powers seeking for
for my blood this year. In the name of Jesus. Open your mouth. In Jesus' name we pray. Silence. Please don't say anything until I ask you to speak. You strange power from the strange house that this brother lived. You strange power from the strange house this sister lived. You entered through that strange house. But it is written that as soon as they hear of me, they shall obey me. Strangers shall submit themselves unto me. The strangers shall fade away, and they shall be afraid out of their close places. Now get out. The power from the strangers, get out. Yes. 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 That's the first person. The second person. The familiar spirit that got into you in that house. It's coming out. The spirit of failure. It's coming out. The spirit of sexual perversion. It's coming out. Strange house. Strange house. Release her. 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 Yes. In the name of Jesus. Today is today. Enough is enough. I'm going to count 7 from here. The power of God is going to fall on 1,000 people. These people, the enemy has been using a problem to collect your money. But as I count 7, the power of God will come upon you, and nobody will use problem to collect your money anymore. 1, 2, 3, 4, 5, 6, 7. It's happening. That's right. Yes. Jesus. Can you shout this with anger? Wicked elders. Blowing away my harvest. What are you waiting for? In the name of Jesus.
Jesus' name we pray. Lórúkọ Jésù la gbàdúrà. Now 21 times Ní ìgbà 21, you will shout this proclamation ó kígbe ìpolongo yìí. as we conclude our first session. Ní bá ó ṣe parí ìpele àkọ́kọ́. Year 2020. Ọdún 2020. Hear the word of the Lord. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Favor me by fire. Ṣe mí níre nípa iná. Amen. Are you ready? Ṣé ẹ ti múra sí? 21 times. Let's go. Number 2. Kejì. Number 3. Kẹta. Number 4. Kẹrin. Number 5. Karùn-ún. Masekatela kaya boshenda. Number 6. Ìkẹfà. 7. Ìkeje. Number 8. Ìkẹjọ. Number 9. Ìkẹsàn-án. Number 10. Ìkẹwàá. Louder, louder, louder. Number 11. Ìkọkànlá. Number 12. Ìkejìlá. Number 13. Ìkẹtàlá. Number 14. Ìkẹrìnlá. Number 15. Ìkẹẹ̀dógún. Number 16. Ìkẹrìndínlógún. Number 17. Ìkẹtàdínlógún. Makato lakaya bushe. Number 18. Èjìdínlógún. Louder, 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 louder. Number 19. Ọ̀kàndínlógún. Aha, Bẹ́ẹ̀ni. aha. Bẹ́ẹ̀ni. Number 20. Ogún. Number 21. Ológun. A louder man. Omilẹ̀. Have your seat now. Ẹ jókòó báyìí. Thank you, O Jesus. ṣeun Jésù. Shout it loud, hallelujah. Pé hallelujah. Let's have a seat. God bless you. Ẹ jẹ́ ká jókòó, Ọlọ́run yóò bùkún wa. I'd like you to listen to me very carefully. Mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ gbọ́ mi. As we go into our next session. Nígbà tí ń wọnú ìpele tó kàn. But I need to give you a brief idea Ṣùgbọ́n mo fẹ́ fún yín ní òye kékeré of the prophetic picture of this year 2020 nípa àwòrán wòlíì ọdún 2020 as part of our divine acceleration section. lábẹ́ ìpele ìtanikánkán látọ̀dọ̀ Ọlọ́run. The year 2020. Ọdún 2020. This is an extremely interesting year. Ọdún yìí jẹ́ ọdún tó lárinrin púpọ̀. Amen. Àmín. It's what you can call A lè pè é ní a palm up, àtẹ́lẹwọ́ tó ṣí sókè a palm down year. tó tún ṣí sílẹ̀. Ọdún àtẹ́lẹwọ́ tó kọjú sókè tó tún kọjú sílẹ̀. Palm down. Palm up for reception
or collection. àtẹ́wọ́ tó ṣí sókè láti gba nǹkan. Palm down for losing àtẹ́wọ́ tó dojúdé láti pàdánù nǹkan or turning away. àbí láti da nǹkan nù. Palm up àtẹ́lẹwọ́ tó ṣí sókè for giving generously. láti fi fúnni dáadáa. Palm down ó ṣí sílẹ̀ for covering sin under which no man can prosper. láti bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀ lábẹ́ èyí tí ẹnikẹ́ni kò lè ṣe rere. What then are the prophetic characteristics of this year? kí wá ní àwọn àmúyẹ ọdún náà nípa ìṣe wòlíì? Number one, èkíní, and listen very carefully. ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ o. A year ọdún for rewriting negative family history. títún àwọn ìtàn ẹbí tí kò dára kọ. And because God said this is a year for rewriting negative family history, nítorí pé ọlọ́run wá sọ pé ọdún yìí jẹ́ ọdún tóun yóò ṣe àtúnkọ àwọn ìtàn ẹbí tí kò dára. the first palm exchange service of this year, which is coming up on Saturday, agbára gbọ́dọ̀ pààrọ̀ owó àkọ́kọ́ nínú ọdún yìí tí ó wáyé níjọ́ sátidé. has been devoted for prayers on that. a ó fi gbàdúrà lórí ìyẹn. This first palm exchange is coming on Saturday. agbára gbọ́dọ̀ pààrọ̀ owó àkọ́kọ́ níjọ́ sátidé tó That kọ means yìí. once you break your fast with manna water now, ó túmọ̀ sí pé tó bá ti já àwẹ̀ rẹ pẹ̀lú Oh, you have broken it already? àbó tiẹ̀ ti já. you can eat all you can today, ó lè jẹ gbogbo ohun tó bá wọ̀n lónìí, all you can tomorrow, gbogbo ohun tó bá wọ̀n and lọ́la, you stop tomorrow night. ṣùgbọ́n alẹ́ ọ̀la o. Friday, the first palm exchange fasting of the year, don't miss it. láti ọjọ́ Friday agbára gbọ́dọ̀ pààrọ̀ owó àkọ́kọ́ nínú ọdún yìí o gbọ́dọ̀ má gba The fasting, don't miss the àwẹ̀ rẹ̀, fasting má ṣàláì gba àwẹ̀ yẹn. of that first palm exchange service of the year. tí ìsìn agbára gbọ́dọ̀ pààrọ̀ owó àkọ́kọ́ nínú And ọdún. notice that palm exchange service shall take place at the headquarters, not here. sì kíyèsí pé ìsìn agbára gbọ́dọ̀ pààrọ̀ owó náà olú ìjọ wa la ó ti ṣe o kì í ṣe ìlú àdúrà o. So all in the regions you can connect to what we are doing at the headquarters. ní gbogbo àwọn ẹkùn ẹ̀sùn pọ̀ mọ́ ohun tí a bá ń ṣe lólú ìjọ wa. If you love Prayer City, you can come here and you will follow us on the screen. ẹni bá gbádùn ìlú àdúrà ó lè wá síbí kó sì máa wo ohun tí a ń ṣe lórí amóhùnmáwòrán. But it's a year for rewriting negative family history. ṣùgbọ́n ó jẹ́ ọdún títún ìtàn búburú ti ẹbí kọ. You can call 2020 a happy new year. You can also call it a happy new decade. a lè pe ọdún 2020 ní ọdún titun tàbí ọdún mẹ́wàá tuntun. So you should make up your mind ìwọ ló ń pinnu ọkàn rẹ that you want to write off ló fẹ́ kọ kúrò the negative traits of your family line. àwọn àmì tí ò yẹ nínú ẹbí rẹ dànù. There will be somebody in that program ẹnìkan yóò wá sí ìpàdé yẹn that your unending laughter shall start that day. tí ẹ̀rín aláìlópin rẹ̀ yóò bẹ̀rẹ̀ lọ́jọ́ yẹn. So it's a year for rewriting negative family ó history. jẹ́ ọdún tá tún ìtàn ibi nínú ẹbí kọ. 2. ìkejì, It's a year of aggressive prayers ó jẹ́ ọdún àwọn àdúrà tó ní ipá against voices from foundation. lòdì sí àwọn ohun láti inú ìpìlẹ̀. 3. ìkẹta, It's a year of unbelievable answers to prayers. ó jẹ́ ọdún ìdáhùn sí àdúrà tó máa níni lára láti gbàgbọ́. And mark my words, a year of uncommon testimonies. ẹ kíyèsí o, ọdún àwọn ìjẹ́rìí tí ò wọ́pọ̀. 4. ìkẹrin, It's a year of it can only be God testimonies. ó jẹ́ ọdún àwọn ìjẹ́rìí Ọlọ́run nìkan ló lè ṣerú èyí. 5. ìkarùn, It's a year ó jẹ́ ọdún where many captives ọ̀pọ̀lọpọ̀ àwọn òǹdè will totally divorce their chains. wọ́n ó já ṣẹ́kẹ́ṣẹkẹ̀ wọn ó sì kọ́ lẹ̀ pátápátá. 6. ìkẹfà, For those of you who are students in the school of prayers, fún ẹ̀yin tẹ́ ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ àdúrà. a year like this is a year for consistently activating and deploying the blood of Jesus. ó jẹ́ ọdún tí ènìyàn yóò máa lo
ẹ̀jẹ̀ Jésù Kristi ó sì máa fún ní iṣẹ́ ṣe ní gbogbo ìgbà. We should come back to our traditional blood of Jesus prayer. A gbọ́dọ̀ padà sí àwọn àdúrà wa ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nípa ẹ̀jẹ̀ Jésù. 7. Ìkeje, It's a year when the Lord ó jẹ́ ọdún tí Olúwa shall dash in pieces yóò fọ́ tútú the kingdom of evil rulers. ìjọba àwọn aláṣẹ búburú. 8. Ìkẹjọ, This year, lọ́dún yìí many families ọ̀pọ̀lọpọ̀ ìdílé shall climb to new heights of victory. yóò gun ìpele ìṣẹ́gun tuntun. 9. Ìkẹsàn-án, It's a year of ceaseless prayers. ó jẹ́ ọdún àdúrà tí ò gbọ́dọ̀ dópin. Don't joke with prayer this year. Má fọwọ́ yẹpẹrẹ mú àdúrà And lọ́dún fervent intercession, àti ìṣìpẹ̀ tó gbóná. and that will get you the desired results. Eléyìí yóò sì mú àwọn èsì tó fẹ́ wá. 10. Ìkẹwàá, It's a year when saints ó jẹ́ ọdún tí àwọn ẹni mímọ́ must be more sensitive to heavenly frequencies. ó gbọ́dọ̀ kíyèsí àwọn ìmọ̀lára àtọ̀run wá. 11. Ìkọkànlá, It's a year that food supplies ó jẹ́ ọdún tí oúnjẹ from the kingdom of Herod láti ìjọba Hẹ́rọ́dù shall be cut off. á ké dànù. You may not understand that one, but when you know about King Herod, you know what I'm talking about. Eléyìí lè máa yí ọ̀pọ̀lọpọ̀ ṣùgbọ́n ẹni bá mọ̀ nípa ọba Hẹ́rọ́dù ohun tí mò ń sọ ayé. May evil food not divert you to the palace of Herod in the name of Jesus. Oúnjẹ búburú ò ní mú ọ dèrò ààfin Hẹ́rọ́dù lórúkọ Jésù. 12. Ìkejìlá, It's a year where disobedience to God ó jẹ́ ọdún nínú èyí tí àìgbọràn sí Ọlọ́run will yield terrible results that no deliverance can reverse. yóò mú èsì burúkú wá tí ìtúsílẹ̀ ò ní lè yí padà. So if God has been talking to you, Ọlọ́run bá ti ń bá ọ sọ̀rọ̀ bá ọ you sọ̀rọ̀ have bá been ọ sọ̀rọ̀ disobeying. tó ń ṣàìgbọràn. This is not a year to do that. Ọdún yìí ayò sí fún yẹn o. This is not a year to do that. Ọdún yìí kì í ṣọdún àìgbọràn. 13. Ìkẹtàlá, It's a year where round-the-clock prayer is needed ó jẹ́ ọdún tá a gbọ́dọ̀ máa gbàdúrà láìsinmi láìsàárẹ̀ against national restlessness lòdì sí àìbalẹ̀ ọkàn ní gbogbo orílẹ̀-èdè plus political and economic confusion. àti ìdàrúdàpọ̀ ètò òṣèlú àtọrọ̀ ajé. And I want to recommend to all those who love this country Fún gbogbo ẹni tó fẹ́ràn orílẹ̀-èdè mo gbà yín níyànjú that we should spare one day pé in ká the máa week fi ọjọ́ kọ̀ọ̀kan as sílẹ̀ believers gẹ́gẹ́ bí onígbàgbọ́ to láàrin ọ̀sẹ̀ fast and pray for Nigeria. láti gbàdúrà àti àwẹ̀ fún Nàìjíríà. 14. Ìkẹrìnlá, This year, lọ́dún yìí impatience will lure many into strange marriages. àìnísùúrù yóò kó ọ̀pọ̀lọpọ̀ wọnú ìgbéyàwó àjèjì. Be patient. Ṣe sùúrù o. The figure 20 Ogún is a figure of waiting and perfection. ó jẹ́ nọ́mbà tó dúró fún dídúró àti àṣepé. Be patient. Ṣe sùúrù, Don't be in a hurry. má kánjú. The Bible says Ìbéèrè wípé the race is not to the swift, eré ìje èsì fún ẹni tó mèrè sá. neither is the battle to the strong. Bẹ́ẹ̀ ni ogun kò sí fún alágbára. 15 Ìkarùndínlógún is a year ó jẹ́ ọdún. not only to take back what the enemy has stolen, Kì í ṣe ọdún tá a kàn gba ohun tí ọ̀tá jí padà nìkan. but for you to occupy new territories. Ṣùgbọ́n ó jẹ́ ọdún tó gba agbègbè tuntun. 16 Ìkẹrìndínlógún is a year when strong prayers are needed ó jẹ́ ọdún tá a nílò àdúrà tó lágbára to avert earthquakes and fires. láti yiri iná àti ìmìmì ilẹ̀. 17 Ìkẹtàdínlógún is a year of increased and unprecedented level of acceleration and move of the Spirit of God in the life of His people. ó jẹ́ ọdún nínú èyí tí ìrìn Ọlọ́run nínú ayé àwọn ènìyàn rẹ̀ yóò yára kánkán yóò sì wá. 18. Ìkejìdínlógún This is a year where you cannot hold on to unforgiveness. ó jẹ́ ọdún tí ò gbọ́dọ̀ fààyè gba àìdáríjẹni tó ṣẹ̀. Unforgiveness will miss out what God will do for people this year.
àìforíjì ẹni tó ṣẹ̀ ni yóò jẹ́ kéèyàn pàdánù. Unforgiveness will make you to miss out on what God wants to do for you this year. àìdáríjì ẹni tó ṣẹ̀ ọ́ yóò mú kó o pàdánù ohun tọ́lọ́run ní fún ọ lọ́dún yìí. 19. ìkọkàndínlógún. This year 2020 will certainly be messy and confusing. ọdún 2020 yìí yóò ní rúdurùdu àti ìdàrúdàpọ̀ nínú. 20. ogún. It's a year where some major leaders will be unbelievably shifted away. ó jẹ́ ọdún tí àwọn adarí ńláńlá a ó ṣí wọn nídìí lọ́nà tó máa ṣòro láti gbàgbọ́. 21. ìkọkànlélógún. A year where all things that many have planted and watered in the past years ó jẹ́ ọdún tí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ènìyàn púpọ̀ ti gbìn tí wọ́n sì ń bomirin fọ́pọ̀lọpọ̀ ọdún will now begin to bloom and to blossom and produce fruits. yóò bẹ̀rẹ̀ sí í so èso yóò máa tàn kálẹ̀. 22. ìkejìlélógún. This is a year when many who have endured seasons of darkness ó jẹ́ ọdún tí àwọn tó ti farada ọ̀pọ̀lọpọ̀ sáà òkùnkùn, seasons of delay, sáà ìdánidúró, seasons of trial sáà ìdẹwò and tribulations, àti ìpọ́njú. they will sing their song and dance their dance. wọ́n kọrin tiwọn wọ́n sì jó ijó tiwọn. 23. ìkẹtàlélógún. Will be a year of returns of long-term prodigals who have repented. yóò jẹ́ ọdún ìpadàbọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ onínàkúnà tọdún pípẹ́ tó wá ronúpìwàdà. 24. ìkẹrìnlélógún. This is a year where we must all return to our ancient landmark. ó jẹ́ ọdún tí gbogbo wa gbọ́dọ̀ padà sí àwọn ààlà ìgbàanì tiwa. As written in Jeremiah chapter 6 verse 16 to 17. gẹ́gẹ́ bá a ti kọ sínú ìwé Jeremáyà orí kẹfà ẹsẹ̀ We must ìkẹrìndínlógún sí go back to ìkẹtàdínlógún. the ancient pathway of holiness and righteousness, gbọ́dọ̀ padà sí ipa ọ̀nà àtijọ́ ti òdodo àti ìwà mímọ́. so that all those things which used to happen during the times of our fathers will begin to happen again. káwọn nǹkan tí ń ṣẹlẹ̀ nígbà àwọn baba ńlá wa bá tún máa ṣẹlẹ̀ sí. 25. It's a ìkarùndínlọ́gbọ̀n. year of perfection of divine vision for so many people. ó jẹ́ ọdún àṣepé ìran Ọlọ́run fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. 26 is a year of positive and negative harvest. So do well this year. ìkẹrìndínlọ́gbọ̀n ó jẹ́ ọdún ìkórè rere àti ìkórè búburú. nítorí bẹ́ẹ̀ lọ́dún yìí hùwà re o Do well. hùwà re. 27. ìkẹtàdínlọ́gbọ̀n. Extraordinary and sacrificial giving fífi fúnni lọ́nà tó tayọ tó sì ń kanni lára will yield very powerful result this year. yóò mú èrè tó lágbára wá lọ́dún yìí. Being stingy will result in disappointment. ìhàwọ̀ yóò fa ìjákulẹ̀. 28. This year 2020 will be an up and down year. ìkejìdínlọ́gbọ̀n ọdún 2020 yóò jẹ́ ọdún òkè àti ilẹ̀. 29. It will be a year that the Lord shall tear in pieces the kingdom of those boasting against him. ìkọkàndínlọ́gbọ̀n yóò jẹ́ ọdún tí Olúwa yóò fa ìjọba àwọn tó ń fọ́nu lòdì sí i ya. 30. ọgbọ̀n. It's a season ó jẹ́ sáà where that which has delayed the breakthrough of children of God tí ohun náà tó ti dá àlàjá àwọn ọmọ Ọlọ́run dúró shall be dashed to a pieces. ó fọ́ tútú. And 31. ìkọkànlélọ́gbọ̀n That which is known as the resurrection power, ohun tó ń jẹ́ agbára jíǹde this year will continue to rattle dry bones. lọ́dún yìí yóò bẹ̀rẹ̀ sí mì àwọn egungun gbígbẹ Rattle dry bones back to life, padà tí wọ́n fi dá láàyè like the Ezekiel army. bíi àwọn ọmọ ogun Èsíkẹ́lì. 32. ìkejìlélọ́gbọ̀n. This year the Lord will bring turning points and fresh start for so many people. lọ́dún yìí Olúwa yóò mú àyípadà àti ìbẹ̀rẹ̀ ọ̀tun wá fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Now let me now mention the last one, which is of great concern. èyí tó kẹ́yìn ó sì ṣe pàtàkì púpọ̀. Is that more than any other year, ju àwọn ọdún mìíràn lọ the enemy plans to release the dog spirits, ọ̀tá pètèpèrò àti tú àwọn ẹ̀mí ajá síta. strange sexual perversion,
àyídáyidà nípa ìbáṣepọ̀ tó ṣe strange àjèjì. sexual urges Àwọn ìfẹ́ fún ìbálòpọ̀ tó ṣe àjèjì. to destroy so many destinies. Láti ba àyànmọ́ ènìyàn púpọ̀ jẹ́. It's a year where the misuse Ó jẹ́ ọdún tí àṣìlò of 2 organs in your body ẹ̀yà ara méjì lágọ̀ọ́ ara rẹ will give rise to disastrous circumstances. yóò fa àwọn àjálù ńlá. What are the 2 organs? Kí làwọn ẹ̀yà ara méjì náà? Your tongue Ahọ́n rẹ and your sexual organs. àti ojú ara rẹ. It's a year when you misuse them, Ó jẹ́ ọdún tó bá ṣì wọ́n lò. you may not gather yourself again to tell the story. O lè má gbádùn ara rẹ mọ́ láti lè sọ ohun tó ṣẹlẹ̀ sí ọ. I'm telling you now so that you can understand. Ó ń sọ eléyìí nísinsìnyí kó ba lè yé yín. I will not say because I'm speaking here to adults and young ones and everybody. Mo ò ní sọ pé torí àwọn àgbàlagbà àti àwọn ọmọ kékeré I nìkan will níbi make ni mo ń bá sọ̀rọ̀. no assumption. Mo ò ní sọ pé mo yọ ẹnìkan kan sílẹ̀. I was invited to a youth meeting Wọ́n pè mí sí pàdé àwọn ọ̀dọ́ kan. and the theme Àkórí ọ̀rọ̀ was ni the altar of destiny obituary. pẹpẹ ìṣekúpa àyànmọ́. I will begin to identify the altars that destroy destiny, A sì bẹ̀rẹ̀ sí ṣàyẹ̀wò àwọn pẹpẹ tó máa ń pa àyànmọ́. and we began to analyze those altars one by one, A bẹ̀rẹ̀ sí wo àwọn pẹpẹ náà lọ́kọ̀ọ̀kan one by one. lọ́kọ̀ọ̀kan. By the time we look through all the various altars the enemy is using to send the lives of youth into obituary, Nígbà tá a fi máa wo gbogbo àwọn pẹpẹ tí ọ̀tá ń lò láti fi rán ayé àwọn ọ̀dọ́ sí ìtẹ́kùú, we came to the conclusion àwa rí i pé that the most potent weapon of the devil ohun ìjà èṣù tó lágbára jùlọ that is wasting, tó ń fi ṣòfò that has wasted, tó ti fi the ṣòfò enemy is about to use to waste tọ́tà sì tún fẹ́ lò láti fi in this ṣòfò particular year lọ́dún yìí. is sexual perversion, Òun ni àyídáyidà ìbálòpọ̀ sexual urges. àti ìfẹ́ fún ìbálòpọ̀. After the meeting, Lẹ́yìn ìpàdé náà, a group of young ones came to me àwọn ọ̀dọ́ mélòó kan wọ́n bá tọ̀ mí wá. and they asked a question. Wọ́n á béèrè ìbéèrè kan. This is a small digression, Mo kàn yàbàrà díẹ̀ ni o. although it's for young people. Ó tilẹ̀ jẹ́ pé àwọn ọ̀dọ́ ló bá wí. You two old adults, listen. Ẹ̀yin àgbà náà ẹ̀fẹ̀ This sísè young o. one says, "Excuse me, sir. Àwọn ọ̀dọ́ náà wá ní ẹjọ́ wá. We agree Àgbà that sexual perversion, adultery, fornication can send a destiny to obituary. pé àyídáyidà nínú ìbálòpọ̀ àgbèrè panṣágà ó lè rán àyànmọ́ ènìyàn sí ìtẹ́kùú. Say, but sir, what do I do when I keep having sexual urges? Ṣùgbọ́n alàgbà kí ni kí n ṣe nígbà tí ìfẹ́ fún ìbálòpọ̀ bá ń dé bá mi? Let me tell you what I told them. Ẹ jẹ́ kí n sọ ohun tí mo sọ fún wọn. It will be useful to somebody. Yóò wúlò fáwọn kan nínú yín náà. I say number 1, Mo ní èkéní. flee every tempting situation, Sá fún gbogbo ìṣẹ̀lẹ̀ tó bá ń dán ọ every wò. tempting situation, every tempting company. Run away from them. Gbogbo àwùjọ tó ń fa ìdẹ̀wù fún ọ, sá fún wọn. 2, Ìkejì, let your head be correct. jẹ́ kí orí rẹ pé. At least think deeply about the consequences of what you're about to do. Ronú jinlẹ̀ nípa ohun tí ó tẹ̀yìn nǹkan tó fẹ́ ṣe jáde o. Don't allow your brain Má jẹ́ kí ọpọlọ rẹ to jump into your reproductive organ. Let it remain in the brain. kó fò sínú ohun èlò ìbálòpọ̀ rẹ. Jẹ́ kó dúró sáàyè rẹ̀ nínú ọpọlọ ń bẹ̀. Think correctly. Ronú dáadáa. Think very deeply. Ronú jinlẹ̀. You say you want to get a degree. Olùfẹ́ kẹ́kọ̀ọ́ gboyè. Why don't you face that degree? O ṣe gbájúmọ̀ yẹn náà. You want to get a degree. Fẹ́ kẹ́kọ̀ọ́ gboyè. You didn't face the degree. O gbájúmọ̀ ìkẹ́kọ̀ọ́ You gboyè rẹ. committed fornication. O ṣe àgbèrè. You got pregnant. O wá lóyún. By the time they check you up, Nígbà tí wọ́n tún máa yẹ̀ ẹ́ wò. the babies were triplets. Ìbẹ́ta làwọn ọmọ tó wà ń kún rẹ. When will you continue the education now? Báwo lo ṣe fẹ́ kàwé? You have 3 children to look after. Nígbà tí ọmọ mẹ́ta wà nílẹ̀ tó bójútó. Let your brain be correct. Jẹ́ kí ọpọlọ rẹ kó pé. 3, Ìkẹta. I said you should flee from pornography. Sá fún wíwo àwòrán àwọn oníbàálòpọ̀. The 4, Ìkẹrin. when such urges come to you, Nígbà tí àwọn ìfẹ́ fún ìbálòpọ̀ bá dé bá ọ, engage them in distraction. ṣì wọ́n lọ́nà. Do something else. Ṣe nǹkan mìíràn. Rechannel your energy. Fi agbára rẹ sí nǹkan míì. 5, Ìkarùn. quote scriptures.
máa jẹ́wọ́ ọ̀rọ̀ Ọlọ́run. 6, if you have received the baptism of the Holy Spirit and the urge suddenly come upon you, start to speak in tongues. ìkẹfà tó o bá ti gba ìbátísì ẹ̀mí mọ́ tí ìfẹ́ fún ìbálòpọ̀ yìí bá sì kì ọ́ mọ́lẹ̀ bẹ̀rẹ̀ sí fèdè fọ̀. 7, engage in deep worship, praises and worship. ìkeje tí ara rẹ bọnú ìyìn àti ìjọsìn sí Ọlọ́run tó jinlẹ̀. And I said 8, mo sì wí pé ìkẹjọ get out of the environment where you find it difficult to control your urge. jáde kúrò ní agbègbè tó o rí i pé ó nira fún ọ láti ṣàkóso ìfẹ́ fún ìbálòpọ̀ rẹ. Said 9, ìkẹsàn-án avoid situations that trigger urges. yẹra fún àwọn ìṣẹ̀lẹ̀ tó máa ń mú kí ìfẹ́ fún ìbálòpọ̀ ó dé bá ọ. 9, ìkẹsàn-án abstain from masturbation. yẹra fún kéèyàn máa fọwọ́ dára rẹ̀ lára yá fún ìbálòpọ̀. I used to think that masturbation was a problem of the young ones. tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí mo máa ń rò pé àwọn ọ̀dọ́ ni fífọwọ́ ara ẹni dára ẹni lára yá fún ìbálòpọ̀ ń dà láàmú. Change my mind totally now. ṣùgbọ́n ti wá yé mi dáadáa báyìí. A lot of married adults, married and unmarried adults, they engage in this practice which destroys. ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà àti èyí tó ti ṣègbéyàwó àti èyí tí ò ṣègbéyàwó ló ń kópa nínú nǹkan burúkú tó máa ń panirun yìí. 10, I said abstain from drugs and alcohol. ìkẹwàá mo ní yẹra fún ọtí mímu àti Hard egbògi drugs and egbògi alcohol. olóró àti ọtí mímu. I said now control your thoughts by the Holy Spirit. nípa ìrànlọ́wọ́ ẹ̀mí mọ́ ṣàkóso ìrònú rẹ. 9, avoid situations that trigger. 10, abstain from masturbation. 11, abstain from drugs and alcohol. 13, control your thoughts by the Holy Spirit. ṣàkóso èrò ọkàn rẹ nípa ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́. Next point is keep yourself very busy. ètò tẹ̀lé ni pé kún fún iṣẹ́. Keep yourself very busy. kún fún iṣẹ́ jẹ́ kí ohun tó ń ṣe wà tó máa gbé ọkàn rẹ kúrò nínú àwọn nǹkan bẹ́ẹ̀. Next, you could practically go and take a cold shower or a warm bath. èyí tó tẹ̀lé ni pé o lè lọ wẹ̀ pẹ̀lú omi gbígbóná àbí omi tútù. Be a man of prayer. kó wá jẹ́ ẹni tó ń gbàdúrà. Prayer warriors àwọn àfàdúrà jagun don't have this kind of issues. wọn kì í sábà nírú àwọn ìṣòro I now yẹn. told them, I said, finally, kó wá ní lákòótán. if all you are thinking about in your life is sex, bá jẹ́ pé gbogbo ọjọ́ ayé rẹ ló fi ń ronú nípa ìbálòpọ̀ it means that you need deliverance. ó túmọ̀ sí pé o nílò ìtúsílẹ̀. A minimum of 2 or 3 weeks at the prayer city here, bíi ọ̀sẹ̀ méjì sí mẹ́ta nílò àdúrà bí. so that you can clear your life kí o bá lè gba ayé rẹ mọ́ tónítóní from the pollution of the enemy. kúrò nínú àdàlù tí ọ̀tá kó bá. Remember, the 33 points, ẹ rántí àwọn ọ̀rọ̀ mẹ́tàléníọgbọ̀n. misuse of your sex organs this year will give disastrous circumstances. ṣíṣí ojú ara rẹ lò ní ọdún yìí yóò fa ìjàmbá o. You will try and abort, the abortion will not be successful. ó gbìyànjú láti yọ oyún òní wálẹ̀. The child will stay. ọmọ òun á dúró. Give birth to that child ó bí ọmọ náà who will now come and trouble your life. tí ó wá bẹ̀rẹ̀ sí dààmú ayé rẹ. These are serious matters. ọ̀rọ̀ tó lé ní ọ̀rọ̀ ìwọ̀nyí And I must make them very, very clear to you. sì láti jẹ́ kó yé yín dáadáa. How do we deal with a year like this? kí lèyìn ó ṣe nírú ọdún yìí? 1, èkéní holy living, ìgbé ayé ìwà mímọ́ not negotiable. kò ṣe dúnadúrà o. H, holy living, ìwà mímọ́ holy living. ìgbé ayé ìwà mímọ́. 2, ìkejì no nonsense prayers. àdúrà tí ó gbàgbàkúgbà. 3, ìkẹta Bible addiction. jíjẹ́ kí bíbélì ó di bárakú. Addiction to the word of God. jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run di bárakú fún ọ. 4, ìkẹrin self-control. ìkóra ẹni níjàánu. 5, ìkarùn sacrificial giving. fífi fún Ọlọ́run lọ́nà téèyàn á mọ̀ 6, dára. ìkẹfà hard work. iṣẹ́ àṣekára. Work hard as a believer. múra síṣẹ́ gẹ́gẹ́ bí onígbàgbọ́. And 7 is watchfulness. ìkeje ìkíyèsára. Watchfulness.
ìkíyèsára as how to deal with this year. bí a ṣe lè kojú ọdún yìí nìyẹn. We as members of Mountain of Fire and Miracles Ministry, àwa gẹ́gẹ́ bí ọmọ orí òkè náà ti ṣe ìyanu. we must commit ourselves to practical, passionate and intensive prayers a gbọ́dọ̀ fira wa sílẹ̀ fún àdúrà tó múnádóko tó sì pọ̀ jọjọ. until God shows up in our situations. títí ọlọ́run yóò fi farahàn nínú ọ̀rọ̀ wa. Elijah intensified his prayers 7 times ìgbà méje ni èlíjà múra kárakára sí àdúrà rẹ̀ before rain began to fall. kójò tó bẹ̀rẹ̀ sí rọ̀. We need to engage in mad prayer like Elijah did. bí tèlíjà a nílò láti gbàdúrà wèrè. We need to pray Hannah's style too. a nílò láti gbàrú àdúrà hánà náà. Hannah's style is praying like a drunken person. àdúrà tí hánà bí ẹni ọ̀mùtí tó ń gbàdúrà ni. We need to pray Jesus style, a nílò láti gbàdúrà bíi ti Jésù. who prayed until sweat began to drop from his body like blood. ẹni tó gbàdúrà débi pé òógùn tó dàbí ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí kán lára We rẹ̀. in the Mountain of Fire must commit ourselves to that. àwa ní orí òkè náà ti ṣe ìyanu a gbọ́dọ̀ máa gba irú àwọn àdúrà bẹ́ẹ̀. This year then, lọ́dún yìí o for us in Mountain of Fire and fún Miracles àwa Ministry, orí òkè náà ti ṣe ìyanu. is my year ó jẹ́ ọdún of revival ìsọjí and new glory. àti ògo tuntun. My year ọdún of revival, ìsọjí my year of spiritual revival ìsọjí ìtẹ̀mí ọdún ìsọjí ìtẹ̀mí and new glory. àti ògo And tuntun. we're going to anchor that on 4 scriptures, a sì fi kọ́ sórí ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run mẹ́rin which I'm going to read now. tí wọ́n kà báyìí. I want to recommend that you memorize these scriptures. mo rọ̀ yín pé kẹ́ ẹ kọ́ àwọn ẹsẹ̀ wọ̀nyí sórí. Psalm 116, orin Dáfídì Verse ìkẹrìndínlọ́gọ́fà verse 8. ẹsẹ̀ ìkẹjọ. Psalm 116, orin Dáfídì ìkẹrìndínlọ́gọ́fà verse 8. ẹsẹ̀ ìkẹjọ. My year of revival ọdún ìsọjí and new glory. àti ògo tuntun. Psalm 116, verse 8. orin Dáfídì ìkẹrìndínlọ́gọ́fà ẹsẹ̀ ìkẹjọ. For thou hast delivered my soul from death, nítorí tí ìwọ gba ọkàn mi lọ́wọ́ ikú, mine eyes from tears, ojú mi lọ́wọ́ omijé, and my feet from falling. àti ẹsẹ̀ mi lọ́wọ́ ìṣubú. Thou hast delivered my soul from death, nítorí tí ìwọ gba ọkàn mi lọ́wọ́ ikú, mine eyes from tears, ojú mi lọ́wọ́ omijé, and my feet from falling. àti ẹsẹ̀ mi lọ́wọ́ ìṣubú. And in Psalm 138, orin Dáfídì ìkejìdínlógóje verse 7. ẹsẹ̀ ìkeje. Psalm 138, verse 7. orin Dáfídì ìkejìdínlógóje That's ẹsẹ̀ this ìkeje. to say, though I walk in the midst of trouble, bí èmi tilẹ̀ ń rìn nínú ìpọ́njú, thou will revive me. ìwọ ni yóò sọ mí di ààyè. Thou shalt stretch forth thy hands against the wrath of my enemies, ìwọ ó na ọwọ́ rẹ sí ìbínú and àwọn thy right ọ̀tá mi. hand shall save me. ọwọ́ ọ̀tún rẹ yóò sì gbà mí. Though I walk in the midst of trouble, bí èmi tilẹ̀ ń rìn nínú ìpọ́njú, thou will revive me. ìwọ ni yóò sọ mí di ààyè. Then in the popular Isaiah chapter 60, Àìsáyà orí ọgọ́ta Isaiah 60 verse 1, ẹsẹ̀ ìkíní. Isaiah 61, Àìsáyà orí ọgọ́ta ẹsẹ̀ it ìkíní. says, arise, dìde shine, tàn ìmọ́lẹ̀, for thy glory, for thy light is come, nítorí ìmọ́lẹ̀ rẹ dé. and the glory of the Lord ògo Olúwa is risen upon sì thee. yọ lára rẹ. My year of revival ọdún ìsọjí mi and new glory. àti ògo tuntun. Finally, Romans 8:13. Róòmù orí kẹjọ Those are our working ẹsẹ̀ kẹtàlá. scriptures for this year. àwọn ẹsẹ̀ àmúṣiṣẹ́ wà nìyẹn fún ọdún yìí o. Romans 8:13, Róòmù orí kẹjọ ẹsẹ̀ kẹtàlá. which speaks like this. ó sọ̀rọ̀ Romans báyìí. 8:13. Róòmù orí kẹjọ ẹsẹ̀ kẹtàlá. For if ye live after the flesh, nítorí bí ẹ̀yin bá wà ní ti ara, ye shall die. ẹ̀yin ó kú. But if ye through the Spirit do mortify the deeds of the body, ṣùgbọ́n nípa ẹ̀mí bí ẹ̀yin bá ń ṣe bá ń pa iṣẹ́ ti ara run, ye shall live. ẹ̀yin ó yè. For if ye live after the flesh, nítorí bí ẹ̀yin bá wà ní ti ara, ye shall die. ẹ̀yin ó kú. But if you through the Spirit do mortify the deeds of the body, ṣùgbọ́n nípa ẹ̀mí bí ẹ̀yin bá ń pa iṣẹ́ ti ara run, ye shall live. ẹ̀yin ó yè. Beloved,
ara. That's the summary of the prophetic picture of this year 2020. Àwòrán ráńpẹ́ nípa ọdún yìí It's a year to approach cautiously, ó jẹ́ ọdún tá a fi pẹ̀lẹ́kùtù prayerfully, pẹ̀lú àdúrà watchfulness, pẹ̀lú ìṣọ́ra and being very, very careful. àti ìkíyèsára Very, very careful. ìkíyèsára tó pọ̀. In case Bóyá you have planned o ti pinnu to carry out an iniquity this year, pé ó ṣe ohun tí ò bófin mu lọ́dún, you hashed it last year, ó ṣe àìṣedéédé ọ̀hún you lọ́dún have tó postponed kọjá, the iniquity to this year, òwò abẹ́jẹ́ o tún fẹ́ tẹ̀síwájú nù please stop. jáwọ́ o Stop. jáwọ́ nù Stop àìṣedéédé now. jáwọ́ The nísìnyí. Lord asked me to warn you. Ọlọ́run ní kìlọ̀ fún ọ Stop now. jáwọ́ báyìí. And any prophecy you get, Àsọtẹ́lẹ̀ tó bá sì gbà anything somebody tells you to do, tó ń kó ohun tí ẹnikẹ́ni bá ní kó and it's sọ against scripture, tó sì tako ìwé mímọ́ it can never be the Almighty commanding it. kò lè ṣe Ọlọ́run ló pàṣẹ No rẹ̀. matter who the prophet is, Ẹni yòówù kí no wòlíì matter who yẹn the jẹ́, apostle is, ẹni yòówù kí àpọ́sítélì ọ̀hún ó no jẹ́, matter who the bishop is, ẹni yòówù kí bíṣọ̀pù if ọ̀hún what jẹ́, is saying bó ohun tó bá ń sọ contradicts what our manual is saying, bá tako ohun tí Bíbélì sọ, our manual, the Bible, Bíbélì tó jẹ́ ìwé àmúgbáyé I wa, make bold to say God did not send them. ó fi gboyà sọ fún ọ pé Ọlọ́run kọ́ ló rán wọn. May the Lord help everyone here in Kí Jesus' Olúwa ó name. ràn gbogbo wa lọ́wọ́ ní orúkọ Jésù. Can you bow down your heads Tẹ́rì rẹ̀ bá nísìnyí. and tell the Lord to give you the grace, Kò sì wí fún Olúwa pé k'Olúwa ó fún ọ ní oore ọ̀fẹ́, grace oore ọ̀fẹ́ to succeed láti ṣe àṣeyọrí in this 2020 year. nínú ọdún 2020 yìí. Talk to the Lord yourself. Bá Olúwa sọ̀rọ̀ tìkára rẹ̀. Shout hallelujah. Okay, hallelujah. Now hold your two legs. Wá di ẹsẹ̀ rẹ méjèèjì mú. You want to prophesy upon those legs. Ó sọ tẹ́lẹ̀ sí ẹsẹ̀ náà. As you enter into number 6 session, A ti ń wọ ìpele kẹfà. the Lord shall perfect whatsoever concerneth me. Olúwa yóò ṣe àṣepé ohun gbogbo tí í ṣe tèmi. You will shout with reckless violence. Ó kígbe pẹ̀lú ipá ńlá. My Lord, Ẹ̀mí hear the word of the Lord. ọ̀rọ̀ Olúwa This year, lọ́dún yìí. move me to my breakthroughs. Gbé mi wọnú àlàjá mi. In the name of Ní Jesus, orúkọ Jésù. open your mouth and prophesy upon your Ìyá legs. inú rẹ kó sọ tẹ́lẹ̀ sí ẹsẹ̀ rẹ. In Jesus' name we pray. Lórúkọ Jésù la gbàdúrà. You legs of Daniel Olukoya, Ẹ̀yin ẹsẹ̀ Ezekiel Akínbọ̀. can you shout it loud? Kígbe rẹ̀ lóhùn rárá. Hear the word of the Lord. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. You shall not carry me to danger. Ẹ ò ní gbé mi wọnú ewu. In the name of Ní Jesus, orúkọ Jésù. prophesy upon your legs Sọ now. tẹ́lẹ̀ sí ẹsẹ̀ rẹ báyìí. Thank you, O Jesus. ṣeun Jésù. Thank you, Jesus. O Thank you, ṣeun Jésù. O Jesus. ṣeun Thank you, Jésù. Jesus. O ṣeun Jésù. Thank you, O Jesus. ṣeun Jésù. Thank you, O Jesus. ṣeun Jésù. Thank you, O Jesus. ṣeun Jésù. Amen. Àmín. Rise to your feet now. Dìde dúró báyìí. Some words
are meant to some people, for some people, àwọn ọ̀rọ̀ kan wà fún àwọn ènìyàn kan. but you can catch the overflow. ṣùgbọ́n o lè rí àkúnwọ́sílẹ̀ rẹ̀ gbà. Once these words are uttered, báwọn ọ̀rọ̀ wọ̀nyí bá ti jáde. those that it concerns, àwọn tó kàn. they may not be able to stand on their feet. ó ṣeé ṣe kán má lè dá dúró. They may feel dizzy. kó yìí kọ wọn. They may even fall. wọ́n tilẹ̀ lè ṣubú. But it's good. ṣùgbọ́n ó dáa. Heaven will complete their surgery. ọ̀run yóò ṣe àṣepé iṣẹ́ Masi àti wọn. katenda Fún lekaya. àtẹríbalẹ̀. Baribo soponde keya boshende raboka. Bakatende raba. dárídùlà káyà bá ṣe. Silence. Don't even say amen until I ask ẹ má you to tẹ̀ talk. ṣàmì pàápàá títí wọ́n fi ní kẹ́ ẹ sọ̀rọ̀. You, that person over there, ìwé ẹni tó ń bẹ̀ ń bẹ̀ yẹn. those powers that are rejoicing àwọn agbára nì tó ń yọ̀ against you lòdì sí ọ. to increase your sorrow, láti mú kí ìbànújẹ́ tirẹ̀ ó pọ̀ sí. I separate them from your ó life. pín wọn níyà láyé rẹ̀. I said, don't say amen, don't say ó ní ẹ anything má ṣàmì ẹ má wí nǹkan kan until I ask you to talk. títí wọ́n fi sọ pé ó yá. The powers rejoicing against you àwọn agbára tó ń yọ̀ lòdì sí ọ. to increase your sorrow, láti jẹ́ kí ìbànújẹ́ tirẹ̀ pọ̀. I separate them from you. mo pín wọn níyà I separate láyé rẹ̀. mo them. pín I wọn níyà. separate mo them. pín wọn níyà. I separate them. mo pín wọn I níyà. separate mo them. pín wọn I níyà. separate them. mo pín I wọn separate them. níyà. mo I separate them. pín wọn I separate them. mo pín wọn níyà. The evil hand ọwọ́ búburú. that prophetess laid upon your head, tí wòlíì obìnrin tó gbélé orí rẹ̀ that has introduced trouble into your tó spirit, fa wàhálà wọnú ẹ̀mí rẹ̀. I evacuate it. Ó yọ I kúrò. evacuate it. Ó yọ I kúrò. evacuate it. Ó yọ I kúrò. evacuate it. Ó yọ kúrò. I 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 evacuate it. Ó yọ kúrò. In the name of Jesus. lórúkọ Jésù. The sex you had ìbálòpọ̀ ni without occultic person tó ṣe pẹ̀lú ẹni tó wà lẹ́gbẹ́ that òkùnkùn has now caged your womb, tó ti wá ha ilé ọmọ rẹ̀ mọ́. I set that womb ablaze dáná sí ilé by ọmọ the náà. fire of the Holy Ghost. fa iná ẹ̀mí Let mọ́. the evil deposit in that womb irúgbìn búburú nù ilé catch ọmọ náà. fire. Catch fire, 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 catch fire. See what is going on there. ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ ń bẹ̀. The satanic baby ọmọ Sátánì they put in that womb tó wà ní ilé ọmọ and náà. they call it fibroid. tí wọ́n ń pè ní ìjú. Say fire, iná biting it away. ó ń yọ ọ̀dànù. Yes, bẹ́ẹ̀ni that brother over there, arákùnrin yẹn ń bẹ̀. they are from the eastern part of this country. ó wá láti ilẹ̀ Ìgbò. The powers àwọn agbára assigned to waste the days of your joy. tí wọ́n ní kàn fi ọjọ́ ayọ̀ rẹ̀ ṣòfò. Maponta leke pete ribokote rakate lakaya bushara. Riboseta. I command the power to release you. pàṣẹ kágbára náà fi ọ sílẹ̀ kó fi ọ sílẹ̀ kó fi ọ sílẹ̀ Be released. Be kó fi ọ released. sílẹ̀ Be kó fi ọ released. sílẹ̀ Be kó fi ọ released. sílẹ̀ Be released. kó fi ọ Be sílẹ̀ released. kó fi ọ sílẹ̀. In the name of ní Jesus. orúkọ Jésù. I'm going to count 7 from here. wọ́n ka òǹkàdé keje There báyìí. is a strong man in your family ọkùnrin alágbára kan bẹ́ẹ̀ ní that ẹbí has rẹ̀ threatened to waste everybody tó ti lóhùn ó fi gbogbo ẹni tó wà ń bẹ̀ and is ṣòfò. already wasting them. ó sì ti ń fi wọ́n ṣòfò lọ. At the count of 7, ìgbà tó ń kà bá dé the keje. ladder of that strong man in your body àkàsọ ọkùnrin alágbára náà nú ara rẹ̀ shall be wasted. yóò ṣòfò. 1, ení 2, èjì 3, ẹ̀ta 4, ẹ̀rin 5, àrún 6, ẹ̀fà 7. èje. The ladder of the strong man àkàsọ ọkùnrin alágbára is being wasted. ń ṣòfò. Woman, arábìnrin powers caging your celebration. àwọn agbára tó há They are ìṣàjọ ọ̀rọ̀ departing yẹn from you now. wọ́n ń jáde láyé rẹ̀ báyìí. That's the first woman. Ìkíní. That's the second woman. Ẹnìkejì. That's the third woman. Ẹnìkẹta. That's the fourth woman. Ẹnìkẹrin. That's the fifth woman. Ẹnìkarùn. That's the sixth woman. Ẹnìkẹfà. That's the seventh woman. Ẹnìkeje. 8, 9, 10, Ẹnìkẹjọ. 11. Yes, the powers caging your celebration. They're coming out. àwọn agbára In the tó name há of Jesus. àjọyọ̀ rẹ̀ mọ́ wọ́n ń jáde lórúkọ Jésù.
Thank you, O Jesus. ṣeun Jésù. Thank you, O Jesus. ṣeun Jésù. I want you to pray these strange prayers. Mo fẹ́ kó o gba àwọn àdúrà àjèjì If you yìí. don't understand this, just pray it. Ó lè má yé ọ ṣùgbọ́n gbà á. Oh God, arise. Ọlọ́run dìde. Let my enemies use themselves as a sacrifice Jẹ́ kí àwọn ọ̀tá mi ó fira wọn rúbọ to end my battles. láti fòpin sí àwọn. Can you say that loud and clear? Gbígbé rẹ̀ lóhùn rárá. Your voice is not loud enough. Òrò lọ sókè tó. In the name of Jesus. Jésù. In Jesus' name we pray. Lórúkọ Jésù la gbàdúrà. Another strange prayer, but pray it well. Àdúrà àjèjì mìíràn ṣùgbọ́n gbà á dáadáa o. Every handwriting Gbogbo àkọlé in the sun and in the moon nínú oòrùn àti òṣùpá against my life, lòdì sáyé mi. catch fire Gbaná. in the name of Jesus. Lórúkọ Jésù. Yes, the handwriting is not on the moon. Àwọn àkọlé nínú oòrùn àti òṣùpá. In Jesus' name we pray. Lórúkọ Jésù la gbàdúrà. Then 40 times. Agbára 40 times. ní ìgbà ogójì. You must say this now. Ó wí báyìí. Oh God, Ọlọ́run perfect everything concerning me. ṣàṣepé ohun gbogbo tí ń ṣe tèmi. You say it 40 times. Ó wí bẹ́ẹ̀ ní ìgbà ogójì. Then shout a sevenfold amen. Ó wá ṣe àmì méje. Oh God, Ọlọ́run perfect everything that concerns ṣe me. àṣepé ohun gbogbo tí ń ṣe tèmi. Let's go. Masikapoto lakaya boshandara bosanda. Bakatenda likaya boshentera bosonta. Bakapia likatenda ribosotunda kaya boshandaraba. Ribosa polikaya boshanda. Makatala kaya boshendara basandaraba. Louder, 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 louder. Sókè. Masekatenda ya boshandarabo. Jesus. Jesus. Jésù. Jésù. Jesus. Jésù. Jesus. Jésù. Jesus. Jésù. Thank you, O Jesus. ṣeun Jésù. Thank you, O Jesus. ṣeun Jésù. Now bring out your pamphlet, Ẹ wá wo ìwé ìléwọ́ wọ̀nyí. page 18, Ojú ewé kejìdínlógún. as we
go into the first manna water service of the year Ìgbà tí ń wọnú ìsinmi mánà àkọ́kọ́ and get your nínú ọdún. bottle of water ready. Ẹ mú omi yín jáde. Page 18. Ojú ewé kejìdínlógún. Oh God, our help in ages past, Ọlọ́run ọdún tó kọjá. our hope for years to come, Ìrètí èyí tí ń bọ̀. our shelter from the stormy Ibi blast, ìsádi wa níjì and our eternal home. àti ilé wa láéláé. Everybody rising to sing, oh God, our help in ages past. Lórí ìdúró. Oh God, our help in ages past, I hope for years to come. Our shelter from the stormy blast, and our eternal under the shadow of thy throne, thy saints have dwelt secure. Sufficient is thine arm alone, and our defenders. Before there is in all the stood or heard, receive and pray. From everlasting now and gone to endless years no and thousand used in thy sight, alive and evening. Short as the word that ends the night before the rising sun. Quietly now. Time like a while sleep. There's all his songs are waiting. They fly for continuous a dream that opening. Loud and clear the last verse. Oh God, I in ages past, I hope for years to come. Be thou our God, why troubles last, and our eternal home. Amen. Àmín. The first palm of strangers of the year comes up on Saturday, Agbára gbọ́dọ̀ pààrọ̀ owó àkọ́kọ́ náà ní yóò wáyé ní ọjọ́ and Sátidé. it's dealing with rewriting your family history. Yóò sì ní í ṣe pẹ̀lú títún ìtàn ẹbí rẹ kọ. Stop eating Thursday night and come fasting on that Saturday morning. Dẹ́kun oúnjẹ jíjẹ lálẹ́ Thursday. Gbàwẹ̀ ní gbogbo ọjọ́ Come Friday á with sì your pàdé ní prayer àárọ̀ Sátidé. request. Ó sì kọ ẹ̀bẹ̀ àdúrà rẹ wá. Also, do not forget Ẹ má gbàgbé pẹ̀lú that the first fruit offering of this year is February 1st. pé ìsìn ọrẹ àkọ́so tọdún yìí yóò wáyé ní ọjọ́ kìíní oṣù kejì. Then this booklet, Ìwé yìí beginning from 7th of January, láti ọjọ́ keje oṣù kìíní. there is a section there, quenching the rage. Ìpele kan wà nínú rẹ̀ tó ń jẹ́ pípa ìrònú. The prayer is from 12 midnight to 12:15, just 15 minutes every night from 7th of January to Láti 7th ọjọ́ of keje February. oṣù kìíní sí ọjọ́ keje oṣù kejì. Láti aago méjìlá òru sí aago méjìlá òru ó kọjá ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún péré. You remember the second bottle of anointing oil you brought for the anointing service. Ẹ̀rántí ìgò òróró kejì tẹ mú wá fún ìsìn ìfòróróyàn. You must anoint yourself every night before you start the Tẹ tó prayers. bẹ̀rẹ̀ àdúrà òun ní gbígbà lálálẹ́ ẹ gbọ́dọ̀ ta òróró yẹn sí orí yín. Anoint everybody in your household who wants to participate. Gbogbo ẹni tó fẹ́ gba àdúrà yẹn pẹ̀lú yín nínú ilé yín ẹ gbọ́dọ̀ ta òróró yẹn So if you still don't have this booklet, get it. bó o bá tí ì ra ìwé lọ rà o. Bring out your manna water Ẹ mú now omi mánà yín jáde and remain standing on your ẹ sì feet. dìde dúró. Father, in the name of Jesus, Bá a ní orúkọ Jésù.
Father, in the name of Jesus. Bàbá ní orúkọ Jésù. Father, in the name of Jesus. Bàbá ní orúkọ Jésù. We bring out our first manna water of the year. Àmọ́ omi mánà wà 2020. àkọ́kọ́ nínú ọdún yìí tọ̀yìn wá. Let a mysterious anointing Ẹ jẹ́ kí ìfòròyìn àdìtú that will destroy every yoke tí ó pa gbogbo àjàgà rẹ̀. fall inside this water in the name of Jesus. Ní orúkọ Jésù. Let the water break every yoke of the enemy in the name of Jesus. Àjàgà ọ̀tá ní orúkọ Jésù. Let the water destroy every plantation of darkness in the name of Jesus. Orun gbogbo irúgbìn òkùnkùn. Let this water become the water of healing, the water of deliverance, water of power in the name of Jesus. Let it become the water of breakthrough, the water of fire in the name of Jesus. Ní orúkọ Jésù. Anywhere this water touches, Bí gbogbo tómi bá kàn. let darkness disappear Òkùnkùn pòórá. in the name of Ní Jesus. orúkọ Jésù. Let the angel that used to trouble the water of Bethesda Áńgẹ́lì ni tí máa ń trouble this water now in the name of Jesus. orúkọ Jésù. To you, Father, be the Bàbá glory. ẹ gba gbogbo ògo. In Jesus' mighty name we pray. Ní orúkọ ńlá Jésù Kristi A lágbàdúrà. louder amen. Àmín tó rinlẹ̀. Remember, if you are feeling sleepy, wait and sleep before you move. Don't drive while you are sleeping. Ẹni tó run bá ń kùn kó dúró kó sùn dáadáa. Ẹ má wa ọkọ̀ nígbà tó run bá ń kùn yín o. And if you live in dangerous areas, wait a little bit for daylight to come. Ẹni bá sì ń gbé àwọn àdúgbò tó jẹ́ ibi ẹlẹgẹ́ kó dúró kílẹ̀ mọ́ kó tó máa lọlé o. Thank you, O Jesus. ṣeun Jésù. The Lord blesses you from Zion Olú àbùkún rẹ láti Síónì wá. and makes his face to shine upon Ojú you rẹ̀ mọ́lẹ̀ sí ọ lára. and be gracious unto Ó sì you. ṣàánú fún ọ. You shall go from strength to Ó ń strength lọ láti pa. and from glory to glory. Láti ògo dé ògo. This year you will shine. Ọdún yìí ó tàn. Every enemy of your shining shall be disgraced. Gbogbo ọ̀tá títàn rẹ yóò ṣẹ̀sín. This year you will mount up with wings as eagle. Lọ́dún yóò fi ìyẹ́ gun òkè bí. This year no weapon formed against you shall prosper. Lọ́dún yìí kò sóhun ìjà tí wọ́n This ṣe year lòdì sí ọ tí ó anywhere you ṣe go, rere. darkness shall disappear. Lọ́dún yìí bí gbogbo tó o bá lọ òkùnkùn This yóò year pòórá. the kind of progress you have never made in previous years, Lọ́dún yìí irú you shall make them in the name of Jesus. ní orúkọ Jésù. This year when you call for one helper, 20 helpers shall come. Lọ́dún yìí bó bá béèrè olùrànlọ́wọ́ kan ogún ni I yóò cover you and your family with the blood of Gbogbo Jesus. ìwọ àti ìdílé rẹ pẹ̀lú The ẹ̀jẹ̀. sun shall not smite you by day, Òrùn kì yóò pa ọ́ nígbà nor the ọ̀sán. moon by night. Àbí òṣùpá For nígbà he that keepeth Israel shall neither slumber nor sleep. Ísírẹ́lì mọ́ kì í The Lord shall keep your going and your coming out. Olúwa yóò pa àlọ́ Lord shall keep you in all your ways. Olúwa yóò pa ọmọ No evil shall befall you, búburú kan kì yóò ṣubú neither shall lọ. any plague come near your Bẹ́ẹ̀ni camp. àjàkálẹ̀ àrùn kì yóò sì máa Thank gbọ́ you, ọ lọ. Heavenly Father. Adúpẹ́ bàbá wọ̀run. In Jesus' mighty name we pray. Lórúkọ ńlá Jésù Kristi lágbà àdúrà. Before we share the grace, Ká tó ṣe oore ọ̀fẹ́, open your bottle of water, ẹ ṣí omi yín, drink a little bit of it, ẹ mu díẹ̀ nínú rẹ̀, pour a little bit on your head. ẹ ta díẹ̀ nínú rẹ̀ sí orí yín. Now let us share the grace in Ẹ jẹ́ fellowship. ká jùmọ̀ ṣe oore ọ̀fẹ́. The grace of our Lord Jesus Christ, the love of God, the sweet fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Surely, goodness and mercy shall follow us all the days of our life. We shall dwell in the house of the Lord forever and ever. Amen. 21 miracle receiving. Hallelujah. Let's go.